ìgbà kan ò lólé ayé gbó. ìgbà kan ò lólé ayé gbó. gbogbo ẹni tó lágbára nígbà kan ìtàn lájọ foníkálukú pa. ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ ènìyàn tá a jọ ń gbẹ́yé tẹ́lẹ̀ tí ò sí láyé mọ́. pítípítí lọ́jọ́ èmi rẹ̀. èmi ọmọ bàbá ẹni tí gbẹ́yé kánrin kése. èmi ọmọ ọmọ èèyàn tí wálé ayé tí ò ní dìtàn. ìgbà kan ò lólé ayé gbó. bí kò wá bá ń lo sáà kan lọ kì í fura wípé bọ́pẹ́ bọ́yá a máa pín. àgàgà bó bá jẹ́ pé ẹni tí gbà ń dùn fún lọ́wọ́lọ́wọ́ ẹni tó gbáyé ṣáájú rẹ̀ ṣé kò mọbi tí wọ́n darí lọ ni. èrò ọmọ ènìyàn ń kúrú jọjọ lórí àkókò. ibi ikú bá gbé ń pojú gba ẹni àmọ́ fura pé bọ́pẹ́ bọ́yá a máa kan ni. àìtètè fura ìran ènìyàn bí ẹni pé dúníyàn ni ó wà títí ní rí. ọmọ aráyé ń kọ́lé ayé wọn ò kọ́lé ọ̀run. èèyàn ìbárántí ikú ọ̀run lè èèyàn ìbá mójútó ẹni ikú ń wá kiri kì í mọ̀. ẹ̀yin ènìyàn wa bó bá jẹ́ pé tayé ni èrò tí ń bẹ lọ́kàn ọmọ ẹ̀dá oore ayé ló ń fẹ́. gidi láyé jẹ́ lójú irú wọn. dèdèrè ẹ̀dá ní wáyé mọ́yà tí kì í fẹ́ kú. káwí fún lágbájá pé ó kú tanra rẹ̀ jẹ́. bàbá tó bí bàbá yín ń kọ́ níbo ló lọ. ìyá ìyá rẹ̀ àgbà ń kọ́ jẹ́ ká gbọ́ bọ́ ọba fi màmá ṣàrìnà kù. ìgbà kan ò lólé ayé gbó. kíkó wá ọmọ kíyèsí ọ̀pọ̀ àwọn ẹni níńlá ayé ló ti lọ. ẹnìkankan ò lè rọ́bá Fẹ́mi Awólọ́wọ̀ nílẹ̀ yìí mọ́. ọmọ Abíọ́lá ti wá ó ti lọ àbẹ́ èèyàn ò fura rárá ni. àsìkò kan ní àsìkò tó ní kálukú ń pariwo àsìkíwè. ìgbà kan ò lólé ayé gbó. bí kò wá bá rántí irú Ahmadu Bello ní Sókótó gbangba ni ó hàn sí ìyàn bí kú ti jẹ́. bí kú bá dé ikú ọ̀mẹ́ni kankan gẹ́gẹ́ bí alágbára àtọba àtìjòyè ní kú ikú lọ́pàá Bàléwà. ìgbà kan ò lólé ayé gbó. ẹ dákun kódà kójú ọ̀rànkó níjọ́ tọ́lá bá ń bẹ lọ́wọ́ ẹni. àsìkò ní gbogbo nǹkan èèyàn kì í lágbára mọ́ nígbà yòówù tí ikú bá dé. ṣáká ló dájú ikú tó polè ní ọ̀pọ̀lẹ́ kò sí èèyàn tó lágbára tí kú pa tì lórílẹ̀‐èdè. ìgbà kan ò lólé ayé gbó. bí kú ti ń polówó ní ń patálíkà n ò rí bàbá ẹni tí mọ́jọ́ kú jẹ́. àtẹnire àtòṣìkà ẹ̀dá gbogbo wa ni kú ń bọ̀ wá fàbọ̀ lé lórí. bọ́jọ́ bá pé ikú ni ó pè mí rẹ òun ni mo fi ń ké tantan pé kẹ́ ẹ jẹ́ ká ṣe rere. àsìkò ẹ̀dá ń lọ díẹ̀díẹ̀. ìgbà kan ò lólé ayé gbó. bọ́ṣọba aláyé bó ṣe gómìnà ẹ ṣe pẹ̀lẹ́ afẹ́kẹ́ ẹ fi ta ṣáájú kọ́gbọ́n irú gbogbo aṣáájú tó ti wá tó ti lọ. bọ́ṣọba òyìnbó bọ́ṣọba adúláwọ̀ tó bá ti jòyè ní kú. bọ́fẹ́ bóṣolówó yalumọ àní bọ́ṣà rẹ̀. àsìkò ọmọ ènìyàn bọ́ bá tó ikú wọn kì í yẹ̀. ìgbà kan ò lólé ayé gbó. bí kú ti ń pa wá nù. ọ̀gá gbogbo wa ni ikú jẹ́. ikú ti ń pọba lárúbáwá ikú lé. èèyàn kì í wálé dúníyàn láìkú kíkó wá ọyá kíyèsí. ikú ti ń pàlìjànú lọ máa ń pọmọ ènìyàn kò sẹ́ni tí kú yàn láàyò. ìgbà kan ò lólé ayé gbó. bó bá ṣe pé èèyàn gidi kì í kú láyé dájúdájú irú ànábì ìbá ti kú. ohun tó bá ṣe tí kú podidi ànábì ọba mímọ́ ẹ jẹ́ kí gbogbo wa múra fún kú tiwa. èèyàn kì í gbáyé gbére kẹ́ ẹ lọ gbà bẹ́ẹ̀. ìgbà kan ò lólé ayé gbó. gbogbo ẹni tó bá gbọ́n ẹ máa fura. ìjọba àwa ara wa tí gbogbo yín wá tẹ̀bàtì yìí. ṣàbíọ́lá kọ́ lẹni tọ́lọ̀ ń lò tó jẹ́ kó wáyé. ẹjọ́ fàbíọ́lá bọ̀rí tán ẹ rántí ìpìlẹ̀ ọ̀rọ̀ omi lẹ́gbẹ̀ẹ́ yín sú mi. ẹ̀yin ọmọ ìyá wa ṣé bàbá ṣẹ̀ṣẹ̀ wí fún kó wá sórí Abíọ́lá gangan ò ní béèrè. bó bá jẹ́ pa rántí ohun gbogbo ó ní bó ti jẹ́ gangan. ta ni ò mọ̀ pọ́básanjọ́ ló jèrè ìbò èyí tá a kọ́kọ́ jọ dì fábíọ́lá. bí wọ́n ṣe pa Bíọ́lá lórí ẹ̀ tí ò sì sí láyé mọ́. bí ẹni bá kú ẹni ní kù la sì fi ṣe tó jẹ́ ká gbọ́ Básanjọ́ lárugẹ. ìgbà kan ò lólé ayé gbóná lájọ rò wò gẹ́gẹ́ bó ti ṣe mú kádàrá kò. dájúdájú ẹnikẹ́ni tó bá dènà fún ni kẹ́rù ọkùnrin ogun ló tọ́ka pẹ̀rù wọn. ọ̀dà kítọ́ba ti jòyè ọ̀rántí
ipa tábíọ́lá kó lóṣèlú àsìkò yìí bíntín kọ́. omi lẹgbẹ́ wọn bí wọ́n ti ń ṣèjọba àwa ara wa bí ẹni pábíọ́lá kú lásán ló fẹ́ jọ lójú tiwa. ìwọ̀nba òṣèlú péréte ló kù tó ń rántí ìpìlẹ̀. ẹ máa gbọ́ ariwo June 12 ní pípa kọ́ ni mò ń wí. ohun tábíọ́lá kúlé lórí là ń fà yín létí sí. bí kò wá bá rántí ikú rẹ̀ yóò fòdodo ayé kọ́ra àsìkò ẹ̀dá gba mímú lò gbètò. ìgbà kan ò lólé ayé gbó kí ló dé tí kò wá fi ń ṣiṣẹ́ tìsọnù. ṣé kò wá rántí ikú tí pani ṣé kò wá rántí olúwa ọba. bí ẹni pé wọ́n forí wa gbà pààrọ̀ bẹ́ẹ̀ lórí gẹ́lẹ́. bó bá yé wa pé gbà kan ò lólé ayé gbó gbogbo wa ló tọ́ka ṣiṣẹ́ rẹ̀ àsìkò ẹ̀dá níwájú ló dojúkọ kì í ṣọ̀nà ẹ̀yìn. mo fẹ́ kí gbogbo wa rántí ọjọ́ ni ìbò kan la dì fábíọ́lá ní 1993 tó jẹ́ wípé agbára ìdìbò ọ̀hún bóyá ni gbogbo ayé rírú ẹ̀ nílẹ̀ yìí rí. níjọ́ tí wọ́n ó yípo àjùlọ ọba mímọ́ lọ́ṣẹ lórí gbogbo wa. lágbájá ló lè ṣe tàmẹ̀dò ló lè ṣe olúwa ọba kì í fẹ́ gbọ́. ẹ jẹ́ ká máa kó gbogbo rẹ̀ sọ́wọ́ Èdùmàrè. igi gogoro tó fẹ́ gún ni lójú ọtọ́ káyà kíyèsí àìtètè fura ní mólójú fojú bọ́gi. ìkìlọ̀ gangan lòfin ìjìnlẹ̀ ọ̀rọ̀. bólójú bá ń fojú wòran ọ̀kánkán dájúdájú ojú lè là nínú ìṣòro ogi. lásán kọ́ la tún máriwo bọnu páyékéré yéyeyéye ìfura lóògùn àgbà ká jẹ́ kó yé wọn bí wọn ò bá fẹ́ tètè mọ̀. kó tó tún rí bíi tábíọ́lá ẹ dákun ẹ jọ̀wọ́ gbogbo ẹni tó bá gbọ́n ẹ jẹ́ ká fura. ẹnikẹ́ni tó bá lọ dìbò sí Buatu ara rẹ̀ ló dá lóró. ọjọ́ iwájú ara rẹ̀ ló sì fi ta tẹ́tẹ́ tó ṣe bóore ni. ìgbẹ̀yìn ní dùn gbogbo olókùú àdá sí. ẹ jẹ́ ká fura ọ̀tá papọ̀ jù. bí gbogbo yín bá rántí pábíọ́lá tá a fẹ́ lájọ dìbò fún níjọ́sí wọ́n dọ́gbọ́n wọ́n dojú ìbò gidi ọ̀hún rú. ká búra fábíọ́lá ló kù wọ́n pàpà dàrú. ká tó ṣẹ́jú ká tó lajú ẹni tí gbogbo wa ò dìbò fún ló ń ṣèjọba lórí wa. àsìkò ní gbogbo ọ̀rọ̀ ẹ̀dá báyé bá fẹ́ máa yípo kì í wí fún yàn. eré la kọ́kọ́ jọ ṣe bí wọ́n fi ń ṣe. àwàdà ìbò ládìjọ́jọ́ pọ̀rọ̀ ọ̀hún bó ti ṣe dúníyàn léèmọ̀ tó bíntín kọ́. wọ́n mábíọ́lá pamọ́ àṣé kò ní wálé mọ́. ibi wọ́n gbé mábíọ́lá pamọ́ ibẹ̀ lọ bá rọ̀rùn lálákejì. èsì ìbò tó já síkú apáláriwo kò wúlò. àwọn aṣojú burúkú ilẹ̀ òkèèrè kan ni wọ́n rán wá. wọ́n wá dọ́gbọ́n potí fún. àtàwọn ahubi tí wọ́n rán wá wọ́n jọ mú ni. wọ́n mú tiwọn lọ́wọ́ Abíọ́lá mú tiẹ̀ lọ́wọ́. Abíọ́lá nìkan bẹ̀rẹ̀ sí í húkọ́. wọ́n gbéṣẹ́ ń dẹ́jẹ́ fọ́mọ ìfúnra ni. èṣù lọ́pọ̀lọpọ̀ ọmọ ènìyàn tí ń bẹ lórí ilẹ̀ ẹlẹ̀. ṣáàgò abómigbóná tí wọ́n potí wọn ọ̀hún sí. ṣáàgò tó níkùn méjì ló jẹ́. tọmọ Abíọ́lá tí wọ́n lé lóró ó ń bẹ níbi ẹ̀gbẹ́ kan. tẹ̀gbẹ́ kejì tí wọ́n ṣe fúnra wọn ò sì lóró nú tìbí tó ní májèlé níyàtọ̀. wọ́n wojú ọmọ Abíọ́lá bíi kó tètè kú. wọ́n rí i pé kú ọ̀hún ọ̀yá kíákíá. wọ́n kúkú sáré yìn lọ́rùn pa. àfìròyìn ikú táráyé gbọ́ ọmọ Abíọ́lá ti dá lákejì. ẹ̀wèsì ìbò tó péye tí gbogbo òlú dì. ẹ̀ṣọ́ tí ń ṣọ́ ọmọ Abíọ́lá ní inú àhámọ́ tí wọ́n fi sí. àtijọ́ pàpàmọ̀ wípé ńṣe ni wọ́n rán ẹ̀ṣọ́ ọ̀hún níṣẹ́. wọ́n ní kó bá wọn sáré lọ rè róògùn kan fábíọ́lá bí ọ̀gán ló ti lọ kó tó dé iṣẹ́ ti ṣe. àyè ẹ̀mùké ló fi sílẹ̀ lọ òkú ló bá. bójú bá ríṣẹ́ adarí hunrun ẹ̀rù ọba yàn. ìgbà kan ò lólé ayé gbó tọ́mọ Abíọ́lá dára ọ̀run. àtàwọn ẹni tó pa Abíọ́lá gbogbo wa la kúkú ń lọ sálákejì. àti gbogbo èèyàn tí ń ránṣẹ́ pani látàrí ọ̀rọ̀ òṣèlú. ẹni tí wọ́n rán níṣẹ́ kú gbogbo wa là ń rọ̀run. bóníkálukú ti ṣe lògbà ìgbésí ayé ẹ̀ sí ta lẹni tó wí pé olúwa ò ní béèrè. ọmọlọ́lá ọmọ Abíọ́lá àtìlẹ̀ gbọ́ pé ó ń bá wọn ṣòṣèlú. kí ló wá lọ síbẹ̀ ní gbogbo èèyàn ń wí. ọmọ tó mọ̀kú tó pa bàbá rẹ̀ tí ó tètè fura tó tún kán lunú agbámi. ìmọ̀ràn ló dá fárábìnrin wa pàtàkì ọ̀hún bọ́bá yá gbọ́n kó padà sẹ́yìn. ìwọ ọmọ Abíọ́lá tó tún jóbìnrin ọgbọ́n mi bí oore kíni gánmugánmú fẹ́ ṣe fojú awọ. ìwọ ló tètè rántí pé kú tó porogún ìyá rẹ̀ ọ̀rọ̀ òṣèlú ló dálé lórí. Kúdí aya Abíọ́lá tí wọ́n pa nípa àsọnù ṣebí kí ọkọ ó tó kú
aya ni wọ́n kọ́kọ́ rán lọ sálákejì ó sì kéré jọjọ nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ wọ̀nyí ń wáyé. Lọ́lá ọmọ Abíọ́lá kí ló ń ṣe ọ́ aya ẹ̀dẹ́wọ̀. Ẹ̀yin ènìyàn wa bó bá tọ́ka sọ nípa àṣípòrọ́pò tílé ayé jẹ́ ká mọ̀ pé àsìkò ẹ̀dá kúrú. Ohun a bá fẹ́ gbélé ayé ṣe àní ká tètè mú ṣe. Ọjọ́ ń lọ àsìkò ẹ̀dá ń lọ ká má fàkókò ṣòfò. Bẹ́ẹ̀ bá mọ iye Aláàfin Ọ̀yọ́ tó ti wá tó ti lọ ọ̀tọ̀ ó dáa ká máa fura. Àìmọye Ọọ̀ni Ifẹ̀ tó jẹ́ pé wọ́n á ti lọ tán kẹlòmíì ó tó dádé bó kúkú ti rí ní gbogbo ìlú nù. Àníṣẹ́ bí Olúbàdàn kan ò bá kú ta ní jẹ̀mí. Iye ọwọ́ Iléṣà tó ti wá tó ti lọ àti iye Ọ̀ràngún tó ti gbéṣẹ̀ ta ni kì í rántí. Iye Aláké tó ti kú àjọ mọ̀ wọ́n nínú ìtàn ni. Iye Ṣọ̀ún tó jọba tẹ́lẹ̀ tí ò sí láyé mọ́ akúkú ti jọ kàwé ìtàn wò. Ìgbà kan olólé ayé gbó ọba Ìlọrin ń kú ọba Sókótó ń kú. Ikú ló pa Álímì bàbá ọba Ìlọrin. Mo fẹ́ kó yé wa bí ọba Èkó ti ń wá ti ń lọ bẹ́ẹ̀ lọ́ba Bẹ̀ní ń kú. Dájúdájú ikú tí ń pàtà ọjà ló ń pa àwọn tìmí Ẹdẹ. Ikú tí ń pa Awùjalẹ̀ Ìjẹ̀bú ikú náà ló máa ń pọba Ṣàgámù. Bíkú tí ń pọba Ìwé Adó Èkìtì dájúdájú ikú ń pọba Àkúrẹ́. Bíkú tí ń pọba Ìbò ló ń pàgàtú. Bíkú tí ń pọba Fúlàní ló ń pa àwọn ọba Haúsá dájúdájú ikú jẹ́ dandan. Bíkú tí ń pa àwọn ọ̀kẹ̀rẹ̀ ló ń pa gbogbo Aṣẹ́yìnbó bá tásìkò. Ìgbà kan olólé ayé gbó bíkú ṣe ń pọ lọ́fà ló ṣe ń pọba Àkòròdú. Bíkú ṣe ń pọ lọ́wọ́ ló ń pàjòyè yíkáyíká. Bíkú ṣe ń pọ lọ́tà gbogbo àṣẹ ọba alágbára gíga ni. Ikú tí ń pọba Bàdágìrì lọ́mọ ń pọba Ẹ̀gbádò. Ara àwọn ẹni tó wáyé tó jayé alàgbà Mọ́bọ́lájí Bánkántónì ẹnìkan ni nínú olówó Yálùmọ́. Àsìkò ló tó tí kú fi paṣọ àrásọ̀bọ́ níjọ́sí. Ẹni abárántí arántí nù. Èèyàn pàtàkì kan ní jẹ́ Lawrence Ọmọlé. Ikú tó pa wọ́n náà ló parú Àìsíkí Àjànàkú. Ikú ló pa Bọ̀bọ́ Dóhátì. Ìgbà kan olólé ayé gbó ikú tó pa K.O. Ààrẹ. Mo fi dá ọ lójú gbogbo wa pátá ni ikú máa pa. Àsìkò ní gbogbo òpin ìrìn àjò ẹ̀dá láyé. Moses má jẹ́ kó dùn mí àsìkò ló tó níjọ́sí. Níjọ́ tí kú fẹ́ kó lọ ló lọ. Àsìkò Ọ̀tàṣé Fadélékè Adédoyin. Àsìkò ọmọ ènìyàn bó bá tó ikú kì í gbẹ̀bẹ̀. Ìgbà kan olólé ayé gbó ikú tó pa Dúró ọmọ Ògúndìran. Àsìkò àti lọ ló tó. Gbangba ni kú dé tó mú ti Fáṣẹ lọ. Ìwọ̀n ẹnu wà tí kálukú bá hù ní ó gbàdájọ́ lé lórí. Ẹni tó bá fẹ́ kó gbélé ayé ṣe rere. Èèyàn tó bá tètè fura kó túnṣe ọwọ́ wọn ṣe. Èèyàn tí kú bá pa lórí ohun àánú ló fẹ́ ṣòfò. Àwọn ẹni ńláńlá ti wá wọ́n ti lọ. Ìṣòwò ńláńlá gbajúmọ̀ gidigidi. Ẹnìkankan ò lè rí bàbá Onítàyà Odùtọ́lá mọ́. Henry Fájẹ́mirókùn wọn ò lè jọ wáyé mọ́. Wọ́n ti wá wọ́n ti lọ. Ìgbà kúkú ló ní gbàǹkà. Ìgbà kan olólé ayé gbó. Afẹ́kájọ mọ bílé ayé ti mọ́ ní. Ẹ̀sbí Bákàrè ńkọ́ ẹni àjọ ń gbáyé tẹ́lẹ̀ tí ò sí láyé mọ́. Arántí ẹni tí jáde labú pẹ́ńkẹ́lẹ́. Gòkè Àkàndé tó rọ̀run. Ọ̀fọ̀ Òṣèbàdàn rí bí irú tiẹ̀ nínú tàn. Àwọn ẹni tó wáyé tó máyé jẹ. Àyẹ́sì Adéwálé ti wá wọ́n ti lọ. Àjànàkú bìrù bámbá. Èèyàn kì í wálé dúníyàn láìkú. Ikú tó mú Babátúndé jọ́sẹ̀ lọ. Òwe lọba mímọ́ fi ń pa fún gbogbo wa. Ìwà mímọ́ ni ká máa hù kó tó tásìkò. Àwọn bí Ayọ̀ Awójọbí iṣẹ́ rántí wọn. Àwọn Àlàdé Lámúyẹ níjọ́hun. Àsìkò kan làsìkò tí náà wọ́n ń jò nílẹ̀ yìí níjọ́sí. Michael Omiṣadé ti lògbà nígbà kan. Àsìkò wọn ló tó tí kálukú fi lọ. Joseph Ọ̀ṣúntòkun ò sì ní wáyé mọ́ láyé ni wọ́n jọ wà tẹ́lẹ̀. Àwọn bí Ọdẹ́lẹ́yẹ Fádáhùn sí. Àsìkò wọn ló tó tí wọ́n kọjá lọ. Àwọn bí Fàníkáyọ̀dé níjọ́sí. Nílé ayé lájọ wà níjọ́hun. Ìgbà kan olólé ayé gbó gbogbo wọn lọ wáyé rí ikú mú wọn lọ. Èèyàn takuntakun lòṣèlú tí wọ́n ń pè láwóṣìkà. Ṣé bẹ́ẹ̀ rántí Ìsànyà Ọ̀nàbámiró wípé láyé jọ́hun ọ̀kan ni nínú olórúkọ Abdul Fatai Masha wọ́n kúkú wáyé níjọ́sí. Adétòkunbọ̀ Adémọ́lá ńkọ́ gbogbo wọn lọ́ṣẹ́rí lọ sálákejì àtàwọn àgbà ọ̀jọ̀gbọ́n bíi S.O. Lambo. Ẹ̀yin àgbààgbà wa ṣé ẹ rántí àwọn èèyàn takuntakun tó lọ́lá níjọ́sí tó ti wá tó ti lọ. Ẹ̀yin àgbààgbà tó bá rántí ọjọ́ àná ká rántí Pólú Abọ́dẹrìn náà ò sí láyé mọ́. Níjọ́ tọ́jọ́ pé ikú pa Màjíìdì ọmọ Agbájé. Ikú ló pa Láyí ọmọ ẹni tí jẹ́ Balógun. Ìgbà kan olólé ayé gbó ikú ló pàdé Sáàdé oyè náà. Ẹ̀yin àgbààgbà wa bí kò wá bá tún rántí ọjọ́
Adéọlá Ọdẹ́kù tó ti wá tó ti lọ, ẹ̀yin àgbààgbà ló tọ́ kó rántí pé Túnjí olówó Òfóyèkù níjọ́sí ara ẹni ńláńlá ni nígbà kan. Ìtàn ògbàgbé adájọ́ Taslimu Elias. Ikú tí ń yálé gbogbo wọn tí ń mú wọn lọ kò ṣèṣì gbàgbé ilé mi rẹ. Àsìkò ẹni ní pé tíkú fi pani, ìgbà àsìkò ẹ̀dá bá tó ikú kì í kùnà bó bá fẹ́ mú kó wá. Ẹni tó bá gbọ́n kó yá kíyèsí, ìgbà àsìkò ẹ̀dá bá tó ikú le kì í dárí jiyàn. Ìgbà kan ò lólé ayé gbó kíkó wá tún máa kíyèsí, àsìkò lóhun gbogbo dálé lórí ẹjẹ́ máa fura. Ẹ̀yin ọmọ ìyá wa tí ń gbọ́ bàbá ṣẹ̀ṣẹ̀ wí fún kó wá, ó yẹ kẹ́ ẹ mọ̀ pàdénìràn Adéyẹmí ọba ni níjọ́sí ó ti wá ó ti lọ. Ọbaládé Sọjí Adérẹ̀mí ó ti ṣẹ́ rere bí àgbáre. Ikú ti padé légí wá, ó ti pa Táíṣó láàrin, ó ti pa Bọ́lá Ìgè, gbogbo wọn ò sì sí láyé mọ́. Bí kó wá bá fẹ́ kọ́gbọ́n, ikú ti pa Gàní Fáwẹ̀yìn mi. Ẹ̀yin ọmọ ìyá wa bẹ́nìkan ò ṣẹ̀ṣẹ̀ wí fún kó wá, ikú lọ́pa tó ní Ẹ̀náhòrò. Àwọn bíi tí òní bí Adé Ògúndòyin tíkú ti mú lọ. Àsìkò kan lásìkò tí wọ́n ń gbélé ayé tẹ̀ríntẹ̀rín, ikú tó pa wọ́n gbogbo èèyàn ní ọ̀pá. Ikú tó lọ pa Lábánjí Bọ́lájí, gbogbo wa ló ń lépa kiri. Èèyàn tó bá gbọ́n ni kó gbáradì fún gbẹ̀yìn ọ̀rọ̀. Alàgbà Emmanuel Aláyàndé ti wá ó ti lọ. Alàgbà Emmanuel Fákáyọ̀dé ti wá ó ti lọ. Àbí kálukú fura pé dájúdájú ikú ń bẹ ni. Àwọn bíi K.O. Mbádìwé ṣe láyé kọ́ ni wọ́n jọjọ wà tẹ́lẹ̀. Ìgbà kan olólé ayé gbó tó jẹ́ pẹ̀rú Akínọlá Májà, gbogbo wọn ò sí láyé mọ́. Kárántí ẹni tí jẹ́ Bọ̀dé Thomas lásìkò kan. Ẹ̀yin ọmọ ìyá wa bẹ́ẹ̀ náà ni gbogbo àsìkò ẹ̀dá rí káyé ó tó dágbére f'Akínlóye Pódìgbà. Ìgbà kan olólé ayé gbó ṣebí láàrin àsìkò kan gbogbo wa la gbọ́lá ayé fún Michael Ọ̀para. Ìtàn ò lè gbàgbé irú òkó tí ẹ bọ̀ níjọ́sí. Alvan Ikoku dórí Samuel Ikoku nígbà kan, ìtàn lájọ foníkálukú pa. Ọ̀rọ̀ àsìkò ló mú mi rántí àwọn èèyàn ńláńlá. Ikú ló pa Alfred Riwane. Bí kò wá bá rántí ọjọ́, George Sowemi máa ń bẹ nígbà kan kò sì sí láyé mọ́. Ikú dé, ikú pa Nathaniel Ìdòwú. Ikú mú David Abínúṣàwà náà lọ. Josiah Sunday Ọláwọyìn ò sì sí láyé mọ́. Bí kò wá bá rántí ikú kẹ́ ẹ lọ́ọ́ sí mẹ̀dọ̀. Ìgbà kan olólé ayé gbó, ó kúkú yé wa pé Tàfà Adéoyè ò sí láyé mọ́. Bí kú bá pa Babalọ́lá Lákòǹdóró níjọ́sí, ta lẹni tó gbówọ́ tí ikú ò lè pa. Bí kú ti ṣe pẹ̀gbẹ̀dí olóògùn sọnù níjọ́sí, dájúdájú ikú ti gba gbogbo ẹ̀mí ló pààrọ̀ ni. Ikú pa Samuel Akíntọ́lá olóṣèlú o. Àwọn bíi S.O. Gbàdàmọ́sí wọ́n wálé dúníyàn wọ́n sì tún kú. Ikú tó pọ̀ mọ́ Adégbènró lọ́pa Yọ̀rọ̀ṣíjì. Ìgbà kan olólé ayé gbó, gbogbo ẹni tó bá wáyé ẹ máa fura, àsìkò ẹ̀dá ń lọ díẹ̀díẹ̀. Àwọn bíi S.M. Afọlábí tí ń bẹ tẹ́lẹ̀ gbogbo wọn ò sí láyé mọ́. Káwí fún gbogbo ẹni tí ọ̀bá mọ̀ kíkó wá gbọ́. Ikú ti pa Bándélé Ọ̀pá Lánàṣẹ̀, ṣé ó sì yẹ ká máa fura? Ikú tó padé ẹ̀ máa dágbádá, ó ń ṣọ́kálukú ni. Ikú tó pa Làgbàbí Adéwálé Thompson, ta ni ò ní ká mọ́lé? Dájúdájú ikú ń bẹ wàláì. Ìgbà kan olólé ayé gbó, ikú tó ká Fúnṣọ́ Williams Èkó mọ́lé, ọpẹ́ tó ti pa Ádámọ̀ Lágége. Ọ̀rọ̀ àìfura òun ọ̀rọ̀ àwàdà kọ́ rárá. Ikú tó pàmùdá Ọlọ́run ò ṣe bí. Ikú mọ́lé ẹni tó bá fẹ́ pa lọ́jọ́ gbogbo. Ọ̀kan sì níbi ìrìn àjò tí kú gbé padì pọ̀ dínà. Àwọn ọba bíi Ládàpọ̀ Adémọ́lá ńkọ́, wọ́n ti jọba nílé ayé wọ́n ti lọ. Ta ni ò mọ̀ pọ́wọ́ agúnléjìká ò sí láyé mọ́. Láyé ìjọ́sí ṣebí gbogbo wa la Mọ̀ràngún William Ayẹni. Ọba bíi Bíládù Ògúnmókùn gbogbo wọn ni ò sì sí láyé mọ́. Mọ̀ràn ò létí ilẹ̀ ń jẹ̀yàn. Mọ̀ràn ò létí Tìmí Adétóyè ṣe Láòyè ní. Àsìkò tí wọ́n jọba nígbà kan là ń rántí. Mo tún rán ọ létí Tìmí Tìjání tí ń dọ́ládòkun. Àta ọjà tó ti lọ, Iyè Ọláoyè Wálé Mátànmí lórúkọ rẹ̀ ń jẹ́. Ọjọba láyé tẹ́lẹ̀ kó tó wàjà. Ọba ọ̀wọ̀ kan ní ń jẹ́ Ọlátẹ̀rù Ọlágbègi. Ìgbà kan olólé ayé gbó Samuel Adénlé ọba ni. Ìtàn ògbàgbé ọba C.D. Akran níjọ́sí. Bá a rántí àwọn èèyàn kànrìnkànrìn wa, ẹnu rírántí la kúkú fi mọ́. Àsìkò kì í jẹ́ kórúkọ ó sọnù nínú tàn. Ẹ̀yin ènìyàn wa, bó bá tún jẹ́ pé nínú olóṣèlú ni. Àwọn bíi Samuel Adéyí, bíi J.O. Àdìgún, wọ́n ń bẹ láyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ níjọ́sí. Báyé kúkú ti rí nù. Àsìkò wọn ló tó ni wọ́n fi lọ. Gbogbo èèyàn tó wálé dúníyàn ní rèwàlẹ̀ àṣà. Láyé ìjọ́sí, alàgbà kan ń bẹ Nuhu Bàmálí ní jẹ́. Akínyẹmí Ọbẹ̀ nílẹ̀ yìí ní ń gbé níjọ́sí.
mo tún rántí ZA Ọ̀pálẹ̀yẹ ara wọn làtàndáwò títí dórí Lékan Sàlámì. ìgbà kan ò lólé ayé gbó Ọlábísí Ọ̀nàbànjọ tó rọ̀run àsìkò kan lájọ ń gbáyé àtúnrántí ẹni tí jẹ́ Kọ́lá Balógun J.A.O. Ọdẹ́bíyì ńkọ́ tó jẹ́ pé bá a dárúkọ wọn àgbààgbà ló lè mẹ́ni tí jẹ́rú orúkọ wọn ọ̀rọ̀ àpọ́npọ́kọ́ rárá ilẹ̀ ní ń jẹ̀yàn. òun ni mo tún fi rántí ẹni takuntakun èèyàn Lámínù Kánò níjọ́sí ká rántí Abraham Adésànyà tó jẹ́ pé wọ́n ti ṣẹ́rí padà sọ́dọ̀ ọba tó dá wa àsìkò ló máa ń lòrán ẹ̀dá gbó bọ́jọ́ bá ti pé gbogbo wa lọ̀rọ̀ ó kàn. a kì í ṣe é mọ̀ bí wọ́n bá bi ọ́ léèrè wípé ta ló kọrin ewì tó lápẹẹrẹ kó o sọ pé Lánrewájú ni Ọlánrewájú Adépọ̀jù tó máa ń kọrin ewì dídùn